bo ni waju fun ise ranse ti asale yi. You are welcome sir, you are welcome. E pa patewo fun Jesu. O ri wa ri wa ri won lale wa ri Jesu nu aye won lale yi. Hallelujah. Amen. Ene kan fi enu e hallelujah, owo e ode hallelujah. Orin to ni action. Ni hallelujah je. Amen. A o le ma hallelujah lenu ki owo wa ma wa affected. A o de le hallelujah ni joko. E je ki gbogbo wa fo soke ka ki gbe hallelujah. Somebody is atale. Hallelujah. Hello ki eniyan marun pe e ba ti ba lowo eni kiyesi oro mi dayo wa yi. Oya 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 je kan pe marun. Ẹyin ti ẹ ti rí èèyàn bà lọ́wọ́ bílú wa ti ń bẹ bí ẹ̀mí ẹ̀ sí wa nínú ìpàdé alágbára yìí ẹ̀yin ni ọlọ́run kankan máa dá lóhùn. Mo rí àmì lápá ibì kan àmì yẹn ò dé apá kejì. Mo ní ẹ̀yin tí ẹ bà èèyàn lọ́wọ́ tí ẹ rí èèyàn kì í dáadáa ẹ jẹ́ kí pé àmì yẹn kó gòkè jù bẹ́ẹ̀. Mo ní ẹ̀yin ni ọ̀run kankan máa sí fún. Mo celebrate grace in the life of my father. Okay. The convener of this great revival. Baba mi Ayola Olani. Eba npate o fun Jesu na aye won. Thank you daddy for the opportunity. Fun ore ofe lati gbe wa wo ijigbo. Lati wa korin fun igba akoko. Yeah. Record kan lèmi náà ń break lénìí. Mo ti lọ káàkiri nípa orí ọ̀fẹ́ ọlọ́run. A lọ sí ẹsẹ̀ kùkú. A ti bẹ̀ jáde sí àárín ìgboro. Ọ̀tún òsì. Ṣùgbọ́n mo ṣe mú microphone ní ìlú Èjìgbò fún ìgbà àkọ́kọ́ ni. I want to say thank you to this opportunity daddy. Thank you so much. Gbogbo àwọn ikọ̀ olódùmarè tó wà ń bí ni mo celebrate. Bí orí wa ti ń bẹ bí ẹ̀mí ẹ̀ sí wa, àánú Ọlọ́run kò ní sí kúrò lórí wa. Ẹ bá ń pàtẹ́ fáwọn akọrin wọ̀nyí. Ẹ pàtẹ́ wọ́n yẹn dáadáa. Gbogbo àwọn ọmọ Ọlọ́run nílùú Èjìgbò ni mo celebrate. Lórúkọ Jésù, iná ìrere kò ní tọwọ́ wa kú. I know mo mọ effort. I know what the man of God has contributed to make this thing real. Kọ́nsowó kékeré. Tí wọ́n bá fẹ́ fowó yẹn ra mọ́tò, wọ́n á ra mọ́tò tó dáa. Tí wọ́n fowó yẹn ra sọ́sọ́rùn, wọ́n á máa jí wọn wò ní. Bọ̀ wọ́n yan ìrere ní bàádà bí àṣà Yorùbá. Lórúkọ Jésù, Ọlọ́run ẹ̀sán rere yóò mú kí ẹ̀sán rere kó gorí iṣẹ́ wọn. Lọ sí ọ̀dọ̀ ẹnìkan. Go to someone. Wà á kàn sọ fún ẹnìyẹn pé. You will tell the person that. Bá mi yin dádì mi. Lọ sọ́dọ̀ ẹnìkan kó sọ bẹ́ẹ̀ kí wọ́n. Bá mi yin dádì mi. Ṣé o mọ̀ pé àwọn kan wà níbi tí o lè yin Ọlọ́run torí ara wọn? Some people are here, they cannot praise God. Ṣùgbọ́n wọ́n lè bẹ́ ẹlòmíì yin. But they can praise God. Tí wọ́n bá rí iṣẹ́ Ọlọ́run nínú ayé. If they see the hand of God in the person. Ó dá aṣọ gbólóhùn yẹn níwájú èèyàn mẹ́ta. Say that. Tó bá níwájú ẹnì kìíní wá ní. Bá mi yin dádì mi. Ó yá èèyàn mẹ́ta sọ bẹ́ẹ̀ fún wọn. Bá mi yin dádì mi. Ẹ sọ fẹ́ ní kejì kó bá yín yin. Bá mi yin dádì mi. Ẹnì kẹta ń kọ́ só gbọ́ sétí. Bá mi yin dádì mi. Listen. Méje ló máa lọ bá bẹ́ẹ̀. You go to seven like that. Tó bá ti wá pé méje wà gbọ́ méje. Pé ó méjèèjì sókè báyìí. You lift your two hands when you get to the seven. Wà ní dádì dáadáa. Dádì dáadáa. Dádì dáadáa. Dádì dáadáa.
soke ki le fi on araye aye mo pe mo ni baba daddy dada eh daddy e pariwo daddy dada la gimbo eh daddy dada abi o da se daddy dada daddy dada arugo ojo daddy dada o ba le pe o soke o ba le pe o soke ki le Kile fiyo araye kaye mo pe mo ni baba dadi dada eh dadi dada eru porin e osoro mo can see the song is so sweet ibi ti emi mo ti ni ka bere ni that is how the Holy Spirit said we should start dada dadi dada dadi dada dadi dada o dadi dada ba le gbe osoke ki le fi o araye aye mo pe mo ni baba daddy dada eh daddy e so le kan si ki gbo daddy dada daddy dada e so ro soke daddy dada daddy dada daddy dada eh daddy dada o ba le pe o ba le pe o soke ki le fi o araye Kaye mo pe mo ni baba daddy dada daddy dada ibi ta ti ma bere niyan that is how we start mo so fun pe waju eyan meje le ti ma so e ba mi ni daddy mi are you ready now chat shetan mi lo si waju eni kini so feni keju ko feni eh ba mi daddy mi oju kan ni waiwa o lo sodo eni keta eh ba mi daddy mi so fun number 4 ko feni eh ba mi daddy mi number 5 daddy wo lo wa eh ba mi daddy mi e so fun number 6 eh ba mi daddy mi Pariwo leti number 7 eh baby daddy me Pariwo daddy dada daddy dada oh daddy dada we owo soke si daddy dada baba o daddy dada o ba le pe o o ba le pe o soke fi o lara ile fi o aye mo pe mo ni baba daddy dada Kile
fiyo. Another set of seven people. Wa move ko ni bi to wa. Teri teri wa lo ba won. Ibadu jabi gbagbo erin lo pada wa jasi ojuto
Ọlọ́run ayé ráyé ẹ̀sọ́ fẹ́ ni ẹ kó gbọ́ ọ̀rẹ́ bá
bi kalo alo yin baba loke alo yin baba loke olorun apostle olorun apostle olorun aye raye olorun aye raye listen tu wa temi e lo ma fa ibi to ba jode lori fi wherever you dance to wa fa we dani you be going together e jode lo waju you be dancing anywhere are you ready now cha ti setan
Number 4, on the first person. Ah, what's your Lord Joko? Say Joko, look,
Number four, to ba soro ye jare. The fourth person you spoke to. Koju si emi o jejo dide mara yi. What now was by? You point at the person. No one see any dada. Ipele meta loku. So ti re yan no was. Hope you've seen someone. Je ki ariwo ti e ku bo teni yemole. Let your voice be louder. Wani aye lo so. Bole ni lari. Oh, eni lo so. Ore ko le jasire ko ti e soro dada wo ni lo so maye ra ko le detu o kiesi kiesi ona lu ko so be Ti ma fi to bi adi ti osun yi to pa
And it has actions. How many of you want to leave your backstage? The God of my father will take you to the next There's level. Going to be an overtaking. If you overtake those, whatever the song tells you, move forward. I want to lead you on in a go. Oluwaja,
mi soke abi lo si ibi giga abata to aju mi le oluwa to ni ko de to mi fe sare ba won ku tu ko da mo fe le won ba ku tu ko da mo fe sare ba won ku tu ko da ani mo fe le won ba se ku tu ko da awon to ti se rere ku tu ko da awon to ri pa lo laye ku tu